ATYQ Adeosuta Your Highness Olomitutu. Ẹ wá bá wa kọ orin ẹgbẹ́ fún àwọn aráalé tòun ti jó àti lù. Ọlẹ́gbẹ́ ayé o ọlẹ́gbẹ́ ayé o ọlẹ́gbẹ́ ayé o ọlẹ́gbẹ́ ayé o ààrẹ ewu kò tún ní sọ àgbàdá kò tún ní sọ ọlẹ́gbẹ́ ayé o. Tó, kí wá ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti ìyànjú tí ẹ ní fún wọn? Gbogbo wa ọ̀rọ̀ ìyànjú ni pé ká máa mójútó ẹgbẹ́ wa. Ẹgbẹ́ wa ó gbè wá o. Ẹgbẹ́ wa ó dúró tì wá. Yóò dá wa lọ́lá. Torí àbáwáyé látòdì ọ̀run nẹgbẹ́ o. Ẹ jẹ́ á máa tu ẹgbẹ́ sì jẹ́ ká máa nígbàgbọ́ lórí ohun gbogbo. Gbogbo ibi tó wù tá a bá yà sí. Ẹ jẹ́ á máa nígbàgbọ́ lé lórí o. Àṣetì ò ní bẹ́ nìkan kan wa o. Enílé ò ní dààmú. Àṣẹ ò ní dààmú. Ọmọ kékeré à ní dààmú, ara ò ní ní wá o. Ẹgbẹ́ wa ó gbè wá o. Torí ẹlòmíì bí n bá ń ṣòwò báyìí, alówó òun rá, alówó òun sọnù. Alẹ́ nìkan kan ò sì kó owó ṣùgbọ́n òun mọ̀ bí ṣe ń lọ. Tá a bá ti ń wá mójú tẹ́gbẹ́, owó wa ò ní rá. Àwa náà ò ní rà ní sọnù. Ẹgbẹ́ wa ò ní kówó wa. Ẹgbẹ́ wa ó máa dáko owó ńláńlá. Ẹlòmíì nu àlá lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Bọ́ bá jíjọ́ kejì kò ní rántí òmíì mọ́. Ẹgbẹ́ wa yóò ṣẹ́gun fún gbogbo wa bẹ́ẹ̀. Ẹgbẹ́ wa yóò dá wa lọ́lá o. Ẹ jẹ́ ká mójú tẹ́gbẹ́ wa. Ẹgbẹ́ ó ṣègbè o. Ọ̀ṣun náà ló lẹgbẹ́ tó le. Ọ̀ṣun náà ló lẹgbẹ́ tó rọ̀. Ọ̀ṣun náà ló lórí ẹgbẹ́ oreyè ní Ọ̀ṣun. Wọ́n bá gbogbo wa ṣẹ́gun o. Gbogbo eníbùbù, olódòdó, olómi omi yóò bá wa ṣẹ́gun o. Ànírógun, ànírọ́tẹ̀ ní Nàìjíríà. Gbogbo tó lówó tó le kankan yìí yóò dẹ̀rọ̀ o. Yóò dẹ̀rọ̀ o. Yóò dẹ̀rọ̀ o. Gbogbo àwọn jẹ́ǹjù àpètè ìjà àwa ní rí jà, àwa ní rí ta, àróòtú enílé, àróòtú àlejò, yóò tu ọmọ kékeré, gbogbo àwọn jẹ́ǹjù àpètè ìjà. Ọ̀ṣun ó bomi ẹ̀rọ sí gbogbo ẹ̀ lọ. Torí Olódùmarè òun ló dá gbogbo wa, ló sì dá gbogbo orúnmọlẹ̀ tá à ń sìn pátápátá, kò ní padà lẹ́yìn ẹ̀. Ìyá wa gbè wá o, yóò dá wa lọ́lá o, yóò daṣọ àṣírí bò wá, Ọ̀yọ́ yagire fún gbogbo wa, àní dààmú o, ìyáyé òbí bẹ́ẹ̀ yóò ṣe o. Múso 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 èrè ń jó èrè ń yọ ṣẹṣẹṣẹ arẹ́rìn ẹ̀rín ayọ̀ ni o. Àní ya wèrè láyé wa o. Ẹgbẹ́ wa yóò gbè wá o. Ẹ máa mójútẹ́gbẹ́ yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ní, bí ìrèké ni, bí àdó ni, bí ẹ̀pà ni, bí súùtì ni, gbogbo tẹ́ ẹ bá ti ní,
ẹ máa tọ́jú ẹgbẹ́ yín o. Ẹ wá bá wa kí oríkì ẹgbẹ́ fún àwọn ojú tó ń wò yín. Yóò oore yèyé Ọ̀ṣun o, omi àrìnmọ́sùn. Ọba nínú ibú, ògbójú eníṣègùn odò, awogba àrùn mọ́gbẹ̀jẹ́. Oore yèyé Ọ̀ṣun o, ìbú ńlá tọba bọ, òòṣà tí gbogbo ọ̀tọ̀kìlú máa ń ké pè ní oore yèyé Ọ̀ṣun o, ògúdúgbadà ọ̀gbadà gbárawú. A sì tún kí ẹgbẹ́ náà, ẹgbẹ́ o, ẹgbẹ́ o, ìyálóde o, àkíìkà, àsíẹ̀gẹ̀, àsíàrà. Bọ́lá fi ojú òní tì wá, àní tẹ́, àmọ́ náà ni o, apàtẹ́wọ́ wá, arẹ́rìn kékeré ayọ̀ lámọ̀rin o, ara òní ni wá o, ẹgbẹ́ wa ó gbè wá o, bọ̀kìnní ọ̀run ìdè kíta yóò tẹ́, ẹgbẹ́ wa ò ní jẹ́ àtẹ́, ẹgbẹ́ wa kò ní jẹ́ àtí, ẹgbẹ́ wa yóò dá wa lọ́lá, ẹgbẹ́ wa yóò daṣọ àṣírí bò wá, ẹgbẹ́ o ìyálóde o, adégbókeléwé, apọ̀bí èpẹ̀lẹ̀, anésùkú wúrà, anísùkú èbó, ọ̀sẹ̀ nìkan dígbẹ́ni, ayọ̀yọ̀bọ̀ lóòjọ́, eré tètè níwájú ológun. Ẹ ṣeun púpọ̀. Kí a tó wá máa lọ, ẹ jẹ́ kí a fi ijó àti orin ẹgbẹ́ ká fi kásètò náà lẹ̀. Ẹ ṣé púpọ̀. Ìṣẹ̀ṣe á gbè wá o.